Hello? Eh? Morning. What's that? You're going to go. Gbogbo kan ti a wa mu ata abi nile dupe fọlọrun ba ma fọlọrun ma jẹ ayi
ẹnu ọpẹ wa lánàá tóbi ti lé ní tó bá di lọ́la kọlọ́pọ̀ dá kọlọ́pọ̀ má bàjẹ́. Àwọn èèyàn tí máa ń ṣe sábà bí èèyàn téèyàn ò fi ní já sí ẹrú tí kàn ní méjì bó program ta ní bí kò ju mẹ́rin lọ. Àdúrà bẹ̀rẹ̀ torí pé alukurani ó ti sọ fún wa wípé máa ya báwo bí kò mọ̀rọ̀ bí ìyàwó lẹ́ àdúrà gbogbo. Ọlọ́run ọba kò ní máa yà sí ọ̀rọ̀ gbèsè ayé ẹnìkan kan wa lópin ìgbà tá a bá ti ṣàdúrà tá a bá ti pè é sọ̀rọ̀ wa. Eléyìí ni ó mú wa tí a fi pe ọlọ́run ọba dá sí ìjókòó wa yìí kọ́lọ́run kó bá wa bẹ̀rẹ̀ ọ̀pẹ́ ìlú wa láàrin tá a fi pàrọ̀ sí ẹ̀ jẹ́ kí á ti dé sórí ẹ̀sẹ̀ wa papọ̀ ọlọ́run ọba mọ́. Àwọn akúbarò máa wá àwọn darí mọ̀ lára wọn ni kí ó fi hàn wá tí àwa náà ń bàbẹ̀.
Olorun dakun, Olorun je ka gbari ka won wa ran nikan fara. Olorun nabi lo do Olorun. Rani. Oh ba bi lele gege bi apere. Mu gogo awa musulumi. Bi pe eyan ma nsadura fun awon asaju ni, awon ti eyan ba ba waju eyan ma nsadura fun won ni. Nigbati awon musulumi amọ layira wa tori belo mi o mo so pe bidia ni adada le ni se anabi sile ni aba be pe sha anabi ko le ile ta anabi ko asipo ti won tin ko asipo ti gbogbo e fun eni to wa lo loju ogun to ba ko ni tumara yi nipa ti won ku npa na e si ta ni baba mo mo so mo ba lo se wa so nbe a lo bo ko lo so wa bi amuru be o na ni teyan ba fe yawo abo loko ti je ri ti eyan ba si fe igbesi aye ti di wahala anabi ni abdul yabanta o de yan kuri eyan ba na mo mo dada o de yan kuri ile aye te ri ni ibadu mani pleasure mani o wa ni wa yin lowo ko tun wa se lowo be pe o na sha wo o na sha du pe bolo olohun olohun o je be be lori aja lo sira mo du pe bolo alhamdulillah alahum yo Oh, hey, buddy.
I'm gonna go to the
I'm not afraid to die.
Yeah, one you go, but I'm going to do it. I'm going to do it.
Lucy, what do you know?
to say, I like to look more people on me. Papa, what is it? Aqualaga, what is that? Who is the ocean? Papa, what is the ocean? I was saying, I said, I was Ocado. Imagine you get it, I don't get it. You don't get it. I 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 don't know. I love you, so I love you. I'm not sure.